Ekade ati yabo yabo ojo o ga o awon formation kan te wa lowo to je pe to ba lo ri be awon omo Nigeria ma le yin loko e ma share video yi ko mo ka awon ogo olopa lara now Iyabo Ojo ati Tonto Dikeh information ti awa lowo pe eni tori yi pe awon omo Nigeria won drag Wunmi lori net eni tori yi pe awon omo Nigeria yi pe won frustrate Wunmi lori net yi pe ti tori na be nko boya ki Wunmi travel e ma dawo to ba je pe nsere ni ke bo le nbe se ba wa ti so fa awon eyan right from onset pe lori mata yi e wa cash cruise ni e ba so fa awon eyan pe you know fe wa trend ni pe je kin ri ni oruko mi je ke mi na fi oro mu bad trend die to ba je ko nse be anti yabo by now I'm kan ti o ti sele by now boya awon asiri kan ti nbe lowo ti nkan to ye ke ti pe jade bo like I said earlier pe owo ti ko wonu ki owo eyi ti baba Alado information ta wa ba gbo o ye ke mo pe legit ni an gbo firifiri pe ni eyin ati Tonto Dikeh pe e Wunmi yawo Mohbad ye isowo ta awon Nigeria se frustrate e eyin omo Nigeria ke na ma gbo osoro niyan isowo teyan isowo ti awon omo Nigeria se frustrate to se drag e online nipe boya ko travel ko lo simi te ba danwo ati yabo te ba danwo awon omo Nigeria o le oko e ma danru e wo e wa ma wo video ti anti yabo itan ti lo ra casket fo monu won e lo ra casket fo monu yin e de tun lori laya eyin ati Tonto Dikeh e lo ra casket fo mo yin e de se video e lo ra casket fo monu yin e de se video emi so e fe mo fi oro mo trend ni se kini nkan to wa nu pe e fe lo ra casket fo mo e tun se video ẹtí wọn ń dàpàrà ń bẹ ọrọ tó já ipe ó yẹ kẹ mọ rántí lójoojúmọ kó sì mọ bàyínú jẹ bọ torí pé ọrọ yẹn náà láti ilẹ kó ṣe kó tayín lára ẹ fẹ́ fi trend ẹ fẹ́ fi lórúkọ ni what a very dark man cannot do does not exist àti yàbọ tí ọrọ Mohbad bá lọ ti ọwọ yín dàrú ti oro Mohbad ba lo towo yin daru ta omo Nigeria ba gba yin mu e wo e ja fun yin lohun sile tolo Mohbad ba lo towo yin daru te ba lo gbe Wunmi travel adele keji ti Wunmi na to ba wo yi pe oke awon omo Nigeria awon so toro bi to ye ko lo e ni pa wa olodun lo le mi odo ti Wunmi ba wo yi pe awon omo Nigeria bo se drag mi po yi òun ò fẹ kí Wunmi náà kó lọ ṣe dna test fún rẹ náà tó gun èèyàn bá dáyàn lójú èèyàn ò fi gbárí ni ṣèyí kìlà bíbù lágbàájì nìyẹn wo mọ̀jẹ̀ ń lọbẹ̀ yẹn nígbàtàn ní bàbá yẹn ó bá yẹn sùn ní uncomputer building tó gun ẹ̀ gbá lórí tó gun ẹ̀ dá lójú ṣé wọn gbé kúrò nǹkan fi búra èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ tó bá sọ fún Wunmi náà kò nídìí pé ó ṣẹ̀ṣẹ̀ ń dúró di ẹnìkankan kó náà lọ ṣe dna test yẹn fún rẹ̀ pé nǹkan yìí ó sọ fún mi pé mi ò ṣe ẹ wá ń sọ yí pé torí pé wọ́n drag ẹ̀ online táwọn ò bá drag bí òun sóhun ọkọ̀ ẹ kú wọ́n pa ògo mẹ́ẹ̀ lára ọwọ́ ẹ̀ dẹ̀ ni wọ́n ti lè rí full details ọwọ́ ẹ̀ náà ti lè rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ in the first place kí ló dé táwọn ọlọ́pàá dárúkọ ẹ̀ mára àwọn suspects in the second place kí ló dé tó jẹ́ pé dna yẹn láti jẹ́ ọjọ́ ti ń pariwo kí ló dé tí wọ́n náà ò ṣe lè lọ ṣe fún rẹ̀ ẹ̀ wá ní wípé tí wọ́n bá ti ń drag ẹ̀ jù ẹ̀yìn àti Tonto Dikeh ó dà pé
bo ye arrange for traveling ne go lo sin mi e dawo anti yabo e dawo e mo pe eleyi ke se case baba jesa te set up awon mo nigeria won ju oko fun yin awon mo nigeria ma ju oko fun yin oru baba e mo nigeria ma gba o tori pe nsin won drag alaye lon line boya yo lo travel yo lo sin mi anti yabo ta ba dan ru ewo ile ti mo wa yi ma make sure pe mo ta property ton sorry mo ti gba pe mo rent bi ni aye gba yan ba yin so e se gbomogbomo bi gba peyin ni Mrs. Nigeria wala yin po lori oro baba ajesa yo godo sun ewon ni oro to je defame niye in to wa la emi eyan lo je bo be se nse ya bo be se nse se be se bere le se nsin you started it very well bo anti yabo e bira yin lere pe se ma pari e dada kini yen tin o tin sowo kan jagbon e wu ku so for my nigeria pe se mo e gbe ta ni travel anti yabo e gbe Iyabo Ojo o fe gbe ta ni travel o fe gbe Wunmi travel and ejo abe awon olopa keep wise lori Wunmi o nkan ko gbodo so mo wo Wunmi o nkan ko gbodo si omo mo nkan ko gbodo si omo wo Wunmi o Nigerians are watching nkan ko gbodo si omo wo Wunmi abeeri be Nigeria ta wa why oro ti dojuru awon ti yabo na won lo ra casket omo nu won won dunu won se video be mo sa fun yin pe mo celebrity of this country won kan fe wa chase clouds ni ko se pe iku Mohbad na lo dun won to ba ti wa je pe e le lo sin omo yen ko lo ni peace to je pe justice na lawon eyan duro le lori number 1 point Wunmi o gbodo travel second point lori video ni pe nkan ko gbodo so mo wo Wunmi e gbe ta ni travel they pay my fans en sere ni